ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́. Orúkọ tèmi ò yí padà, Ọlájùmọ̀kẹ́ Àṣà, ọmọ Ọ̀yọ́ Aláàfin, Òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà. Pẹ̀lú mi lórí ètò ni ọmọ ọba Ọládìwúrà Àníkẹ́, ọmọ ọba Ọládìwúrà Àníkẹ́ tí ò ní kára rẹ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àtẹ̀yin ẹ̀gbọ́n mi, àtẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo yín. Káre láì ọmọ ọba Ọládìwúrà Àníkẹ́. Orí ètò Tiwa Làṣàlá wà yìí, abala tá a wà ní òwe àti ìtumọ̀ rẹ̀. Ọmọ ọba, bí àwọn Yorùbá bá ń pòwe pé àfún ògbó kó tó wọ̀ nílẹ̀ Yorùbá, kí ló túmọ̀ sí gan? Àfún ògbó kó tó wọ̀, ṣé bí àgbàlagbà ni wọ́n ń ṣàdúrà fún pé kí wọ́n dàgbàdàgbà fún ogbó. Ọmọ ọba Ọládìwúrà, ọmọ ọba òun ló lọ gbé fọ̀ṣù lọ́nà ọ̀bẹ. Bí wọ́n bá ń ṣàdúrà pé káfùn ògbó kó tó wọ̀, aboyún moṣù mọ́mọ́jọ́ ni wọ́n ń ṣàdúrà fún wípé kọ́mọ ògbó kó tó wáyé kó bí tìbìtìrì. Ó ti yé mi ìyá mi. Títí dìgbà táàtún mọ́ pàdé, ó dìgbà.